wọn ni aya táwa lọ bá o wọn ni ẹyin orúkọ tó dá a máa sọra yín nàìjíríà ẹ ali mbẹlẹ ẹ sọra yín hasan mbẹlẹ ẹ sọra yín hussein mbẹlẹ ẹ sọra yín wọn já bubakar ẹjọ ọmọ ó ní láti gbọn ni allah ti fi kórira ṣí aṣọ lọkàn pé tí allah bá là wá tá a bá mórí pọlù yìí tá a bá fi padà sí nàìjíríà lálàáfíà òun sì ṣí àmọ́ni. Lóòótọ́ Allah sọ wọn délé bó ṣe délé tá délé lónà òun ṣe ṣí àmọ́ni sàábí àgbà Abubakar kó wá jẹ́ kó kọrin lẹ́yìn kórira sàábí àgbà Umar kó jẹ́ kó kọrin lẹ́yìn kórira ọ̀dà dúpọ̀ ta islam lẹ̀. Ṣé ẹ mọ̀ pé Allah ò fẹ́ fi mànà ẹni tí ò fẹ́ fi mànà ọ̀rọ̀ ń tọ́gbọ́n kan yóò tún fi dúró lórí pé ìyá ẹ̀ ṣí àlọ́ òun ṣe. Bẹ́ẹ̀ náà ni àtẹnujẹ náà ni ló máa hàn kan di tabili nígbà tó ṣe pọ̀ fẹ́ kọjú mọ́ṣẹ́ àríṣẹ́ mọ́ṣẹ́ bá bọ́ ọlé àwọn kankan dénú ẹni kẹ́ ẹ máa jáde jáde lọ bó ewúrẹ́ o ewúrẹ́ rẹ o ń lọ sọnù tẹ̀ ń wá kájà ń jáde. Àwọn akóra wọn ká wọn kóra wọn ká gbogbo ayé àwọn alárìnká ẹ̀kẹ́lẹ́ gbúrò rẹ̀ kó ti dé Cameroon láti mọ́ àwọn ṣe dá wà lọ kí náà fi ń ṣe wọ́n ọmọ nǹkan ká ọmọ dò nínú islam ó tún lè gbé láwà ní orí àfi bí oṣù ká òun mọ nǹkan kan pa ẹ̀sìn kí ni túmọ̀ láwà ni. Lẹ́bàá tún gbọ́ pé wọ́n ti fi Cameroon lẹ wọ́n ti wà ní Central Africa lé dáwà ìlànà dáwà àbáwò kí lẹ́yìn fi ń ṣe. Orí àwọn ṣíà yẹn irọ́ pọ̀ lọ́dọ̀ wọn àwa wí tán mo wá wà ní Nàìjíríà ń bí àwọn agbé ṣíà ni wọ́n fẹ́ ṣe tó dájú ni pé àfikún tètè kú mẹ́ẹ̀ nítorí kọ́ mọ́ lọ kú sórí àmì kọ́ mọ́ lọ kú sórí àmì. Ẹ mọ̀ pé láfíríkà ń bi àtẹnujẹ ó mú kí ìsìná pọ̀ àtẹnujẹ ni yóò bá ní àtẹnujẹ kó mọ̀ pa wá ń pa ọ̀pọ̀lọpọ̀ láfíríkà nítorí nǹkan tí wọ́n jẹ wọ́n gbàgbé táwọn fẹ́ jẹ tó bá kẹ̀ ti kó ideology kan wá bá wọn láfíríkà ń bi ẹ̀rí tí gbogbo wọn máa dà tẹ̀lé wọn náà ló mú sí àwọ̀ bí ọwọ́ bí àwọn ọmọ tẹ́wọ́ gbà nítorí pé àwọn ọ̀dọ́ tẹ rí tí wọn ò bá ti rẹ́ni máa kọ́ wọn ní ẹ̀sìn tó dáa ọ̀pọ̀lọpọ̀ ní wọn tí ọ̀dá ni wọ́n padà máa ṣe eégún ọ̀dọ́ ó máa ní agbára ju tàwọn àgbàlagbà lọ so ọ̀dọ́ sì máa ń fẹ́ bí kápá ara àwọn kan tí wọ́n máa ń tapọ̀ àwọn kan pàápàá jùlọ táwọn kan bá jẹ́ alágbára ayé bí àwọn amẹ́ríkà bí àwọn russia bí àwọn britain àwọn france táwọn kan wà tó jẹ́ pé wọ́n máa gbó wọn lẹ́nu wọ́n máa sọ̀rọ̀ sí wọn wọ́n mọ̀ pé àkútúkú yín lọ́nà ọ̀run kò ní dá fún yín àwọn ọ̀dọ́ máa wá ru wọn tẹ̀sìmọ́ pé nínú páńpẹ́ tí àwọn ṣe àjẹkalẹ̀ tán fi mú àwọn ọ̀dọ́ wa inú rẹ̀ lélẹ́yìn àwọn ìránù tẹ̀rí yẹn nínú àwọn àsíá tán máa ń gbé sókè kódà tán bá láwọn ṣe júmọ́ à torí júmọ́ àdírámà náà gbogbo ẹ̀ tí ìmáàmù bá ń ṣe kútùbà arọ́ tí wọ́n máa ń ṣe ní ìran tó bá bá débì kan ẹ kàn rí tí gbogbo yẹn náwó báyìí almout lẹ amẹríkà ikú ikú kọjẹta amẹríkà tọ àwọn èèyàn tó jẹ káwọn ọdá gàmà táwọn bá gbọ wẹ pé yẹs àwọn eléyìí lọ yẹ ká máa wà òkọ sí wọn wọn lè tapu àwọn imperialisms wọn lè sọ fún wọn pé tí wọn ṣe ọdá wọn ti tọrọ pé kí wọn parun. Eléyìí mú kí wọ́n rí àwọn ọmọ Nàìjíríà wa kó. Pápá tó bá jẹ́ pé owó lọ́ba tún bá dé, wọ́n máa fún yín lọ́wọ́. Ẹ wọ bàálù, ẹ̀yin tẹ́ wọ bàálù rí, ọwọ́ bàálù ń já tọ́ lẹ́rù. Àkírọ́mọ kó mọ wá, wọ́n tún kó wọn lọ Iran. Wọ́n tún lọ rí, máṣáláà. Torí ìdí eléyìí, àwọn ẹni tó lùwà gbà lẹ̀, olùwà gbà wọ́n lẹ̀ ní ìgbà tí ṣí àkọ́kọ́ wọ Nàìjíríà yìí. Ó ló ń bẹnu ẹni àkọ́kọ́ táwọn Iran kọ́kọ́ kó lọ sí Iran tí wọ́n rò pé àwọn ti yà wọ́n ní ṣíà. Ìgbà táwọn wá dé Iran wọ́n á lọ kó àwọn báwọn ayat ẹni tó pé kíní kan ayatollah ṣetán tírí. Wọ́n á kó àwọn débẹ̀ wọ́n á ní kálukú ọmọ dàpọ̀ rẹ̀. Ìgbà tí òun dàpọ̀ tó Abubakar ló kọ rẹ̀ ń jẹ́. Ẹnìkan tó dàpọ̀ oní Umar ló kọ òun. Wọ́n ní aya táwa lọ bá o wọ́n ní ẹ̀yin orúkọ tó dá a máa sọra yín Nàìjíríà ẹ ali mbẹlẹ ẹ sọra yín hasan mbẹlẹ ẹ sọra yín hussein mbẹlẹ ẹ sọra yín
wọ́n já bubakar ẹjọ́ umar ó ní láti gbọ́n ni allah ti fi kó ìra ṣí aṣọ lọ́kàn pé tí allah bá là wá tá a bá mórí bọ́ọ̀lù yìí tá a bá fi padà sí nàìjíríà lálàáfíà òun ṣe ṣí àmọ́ lóòótọ́ allah sọ wọn délé bó ṣe délé tá a délé ló lòun ṣe ṣí àmọ́ sàábí àgbà abubakar kó a jẹ́ kó pọ̀ rẹ̀ lẹ́yìn kórìíra sàábí àgbà umar kó jẹ́ kó pọ̀ rẹ̀ lẹ́yìn kórìíra ọ̀dà dúpọ̀ ta islam lẹ̀ ṣé mọ̀ pé ọlọ́wọ́ fẹ́ fi mà rẹ̀ ẹni tí ọ̀fẹ́ fi mà rẹ̀ ọ̀rọ̀ ń tọ́gbọ́ gan yóò tún fi dúró lórí pé ìyá ẹ̀ ṣí àlọ́wọ́ sọ bẹ́ẹ̀ náà ni àtẹnujẹ náà ni ló máa hàn kan di tabili nígbà tó ṣe pọ̀ fẹ́ kọjú mọ́ṣẹ́ àríṣẹ́ mọ́ṣẹ́ bá bọ́ ọlé kankan dé ni wọ́n ní kẹ́ máa jáde jáde lọ bo ewúrẹ́ rẹ̀ wo lọ sọnù tẹ́ ń wá kájẹ́ ń jáde àwọn akóra wọn ká wọn kóra wọn ká gbogbo ayé àwọn alárìnká ẹ̀kẹ́lẹ́ gbúrò rẹ̀ kó ti dé cameroon láti bó àwọn ṣe dá wà lọ kí lẹ́ẹ̀ fi ṣe wọ́n ọmọ nǹkan kan ọmọ tó nínú islam yìí ó tún lè gbé láwà ní orí àfi bí oṣù ta ọmọ nǹkan kan pa ẹ̀sìn kí ni tí máa láwà ní lẹ́bàá tún gbọ́ pé wọ́n ti fi cameroon lẹ́ wọ́n ti wà ní central africa lé dáwà ìlànà dáwà àbáwò kí lẹ́ẹ̀ fi ń ṣe náà lẹ́sẹ̀ rí pé nígbà tí wọ́n mọ kí ó àlọ́ lókù tí wọ́n ń pa gbogbo àwọn oríṣiríṣi ìbàjẹ́ òfìlélẹ̀ ọ̀fọ̀mọ́lẹ̀ òfìyàwó lẹ̀ ẹ̀ńbẹ́ ń lé pẹ̀lú ọmọ àti ìyàwó gan wọ́n aṣọ ọjọ́ ní sànú wa bá ti ṣe rí wọn kọ́ tá à ń rí wọn tọ́ ìwọ́ wa ti wá lọ rẹ́rì wọ́n tún máa sọ pé torí pé imani rí ó lè bàjẹ́ imani tó lágbára àfi kò ṣe jáde olóṣù mẹ́rin torí jẹ́ ọlọ́ ọjáde lọ́jọ́ mẹ́rin lásán ilé rẹ̀ dàrú ọwọ́ àlọ́ ìjáde irọ́ kan wọláhì tó bá gbé ọlọ́ ọlọ́ ní ká máa jáde bẹ́ẹ̀ wọ́n ní jáde ẹ̀ rádúró tó lọ́wọ́ ní ká ṣe tí wọ́n ṣe ni torí ẹ̀ bẹ́ẹ̀ náà ni àtẹnujẹ iná ló mú ọ̀pọ̀lọpọ̀ tó fi di kọ̀dìyàníyà ahamadiya àwọn náà kéésì islam ni wọ́n ń ṣe ìgbọ́ sí mo bá ti sọ pé alukurani parọ́ tó bá sọ pé ànábì parọ́ islam wo wá lòdì allahu azawajal ó ní mọ́kànnà muhammadun aba ahadimarijalikun wàlẹ́kẹ́ rasulallahi wa khatamin nabiyyi muhammad sallallahu alayhi wa sallam kéésì bàbá nìkan ni o bàbá àwọn ọmọ rẹ ṣùgbọ́n ìránṣẹ́ allah kò pé àwọn ànábì kò sí ànábì kan mọ́ lẹ́yìn ànábì muhammad sọlọ́lá àlùsọ́lẹ̀ tí ọba sí ànábì kan mọ́ a jẹ́ pé kò sí ìránṣẹ́ kan mọ́ torí jíjẹ́ ànábì ọ̀fẹ́ gbòòrò ju jíjẹ́ ìránṣẹ́ lọ wọ́n á ní tí ètò ọ̀fẹ́ tó gbòòrò bá ti tán ètò hajj lọ ń bọ́ òun náà ti tán. ẹ̀yin wa ní mirza gulam ahmed alqadiyani ọ̀là ànábì tí wọ́n á ní kì í sá ànábì rasúlù ni torí pé ànábì muhammad ni wọ́n fi parí àwọn àǹbíyá ṣùgbọ́n mirza rasúlù ló ẹgbẹ́ sọkúsọ nígbà tí wọ́n gbé de larubawa torí wọ́n sọ pé nafiul aam nafiul akhos téyí tó fẹ́ bá ti tán èyí tó hankọ́ òun náà ti tán. àwọn awi tán láti pakistan india wọ́n gbégbé kúgbé wá báyìí èyí náà tún di amadiya tó gbogbo orú àwọn nǹkan wọ̀nyẹn ó ti yẹ kó dópin báyìí lórílẹ̀‐èdè wa àwọn èèyàn tí wọ́n mọ̀ ń pa islam pọ̀ láwùjọ wa wọ́n sì ń ṣàlàyé ẹ̀sìn fún wa lọ́tún àti lọ́sì ẹ jẹ́ ká ní ìfarabalẹ̀ ká máa tẹ́tí gbọ́ wọn ká tàtara rẹ̀ ká fi mana ẹ̀mẹ́jì ajẹ́ pọ́ máa tàn wá jẹ́ èèyàn dúdú ọ̀pọ̀lọ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn dúdú ẹnìkan bá kàn ti wá ló ṣe kó funfun tí bá ti ń kókó kúkó fún wa ó rò para lé ànábì ẹlòmíì ibi táwọn èèyàn ti lọ kẹ́kọ̀ọ́ lónìí àti kẹ́kọ̀ọ́ tó funfun tí wọ́n tú àwọn èèyàn jẹ lórílẹ̀‐èdè tiwa tẹ́gbẹ́ mi dáńtí ń kẹ́kọ̀ọ́ nǹkan ṣàṣe yege kò mẹ́ àmọ́ lọ kọ́ pápá pàǹbò mi wọ́n torí pé tí sọ òyìnbó àwọn èèyàn kan máa dà tẹ̀lé wọ́n sì máa purọ́ fún wọn wọ́n máa gbé mú gbígbóná yorùbá sì bọ̀ wọ́n ní àkàrà ojúde ní níyọ̀ ọmọ òkè àṣẹbí ọmọlágbádá ní ṣẹbẹ́ ìyàwó àìsàn la fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ọwọ́ á mú kí wọ́n rí àmì wọ́n rí ipò lẹ́kọ̀ọ́ fún wa ọ̀pọ̀lọpọ̀ wa ń gbé wọn. àwọn ṣíà yìí wọ́n máa ń purọ́ sọ pé àwọn àṣírí kan wà tá a náà fi kó pamọ́ sọ́wọ́ àlè
ti o si lodo elomi wallahi ta nabi ba fi le se be yo ja si pe isi anabi ododo to lu wa ran si gbogbo agba laye bawo lo se le je pe o ko asiri kan si wo lodo ko jise re fun gbogbo eyan iwo mi kokko ni won si ran si won ran si gbogbo agba laye tori e iro ni won pa ma nabi sallallahu alaihi wa alihi wasallam ninu sahih muslim ni bere bere sahih muslim al imam muslim o so awon principle la la kan to ye ka wa muslim o ma nipa awon hadith annabi muhammad sallallahu alaihi wasallam ninu re onna ni oro to gba wa lato do aisha radiyallahu anha wa li man za'ama anna muhammadan katama shay'an mimma unzila alayhi فقد اعظم الفريه ولن يكن تبع بلي صفون يبقى نبو محمد صلى الله عليه واله وسلم اوبن كان باما نينو كان تولوا في رانسيسي او داجو كو تي غي يدورو نلا فو كو سي كان يو كان باي تي الله في ران النبي افي كو جي كو جيسر نجا تي النبي صلى الله عليه وسلم تو بس حجي داغبري aji eyan kan soso to se ngbesi aye re anabi o ma bi awon eyan lere to ba ti soro debi kan ala hal ballaw etati epo nje ma ti se to lo afi ran mi bi awon eyan so ni pe be ni o ti se to lo afi ran anabi o ma so pe allahumma fashhad to ba je be wa allah jaris anabi o gbe nkan ka pama ninu to lo afi ran طبعا صحيح سبوا عنه حديث قال النبي صلى الله عليه وسلم أقوى كنين على صحابة نين كان كان تقبط كيكي بيبوا لهم أقوى ما نقبل شو ما تسيب عن النبي صلى الله عليه وسلم إن بعد صحابي يعني إذا كان جسي فوق بعوينا أنا بني قام جاء سيكون تبين كك بامان بيم كوك بامان نتولي جواب كوك بامان يكوني صفونا kilo de to ba gba nabi ke pamọ ko si fe ko so fe ni kankan rara ti so abi yen wa so fun wa leyin ko annabi sallallahu alaihi wa sallam onna ni muad ibn jabal radiyallahu an annabi sallallahu alaihi wasallam to gbe leyin lori katakata re to ni ya muad atajri ma haqqullah ala al-ibad wa ma haqqul ibad ala allah qultu allah wa rasuluhu a'lam qala haqqullah ala al-ibad أن يعبدوه ولا يشركوا به شيئا وحق العباد على الله ألا يعذب من لا يشرك به شيئا قال أفلا أبشر الناس قال لا تبشرهم فيتكلوا يوا معاذ أنت واما إني وولوا لولي أوين يا بي كسي لتو أوين لولي الله ولي مدعو يبي الله ati ranse re ni won ma anabi si dam oni wo allah lori awon eyan ona ni ko ma sin lo nikan won ma fi kankan sorogun pelu re ninu jos eto ti won lori allah oni ko ko ma fi ya je gbogbo eni keni ti o ba ti fi kankan sorogun pelu re ninu jos muad wa ni re anabi èyí wà gbà fún mi pé kí n fáwọn èèyàn nírò òdùnú yìí ànábì ni rárá o mọ fún wọn nírò òdùnú rẹ kí wọn mọ bá a lọ fẹyìn tí káwọ gbéra kí wọn jìnnà sí ìjọsìn tó níbí kí ni tí muhammed pè nírò òdùnú tó rò pọ yẹ kó wọn sọ fẹẹ lómi náà pọpọ ó ní pé ẹtọ tiwa lórí allah pé kò ní fìyà jẹ gbogbo ẹni tí ò bá ti fi nǹkan kan sorogún pẹ̀lú rẹ̀ nínú ìjọsìn ó ń sin allah ló nìkan kò fi nǹkan kan sorogún pẹ̀lú rẹ̀ nínú ìjọsìn ò ní jìyà ìró òdùnú lélẹ́yìí torí pé tá a bá ti wà ń kópa ń sin allah lódodo a sì jìnnà sí ìṣẹ́bọ pẹ̀lú rẹ̀ nínú ìjọsìn a jẹ́ pé ká máa retí ọjọ́ kú wa ni ipa wà lè jẹ́nu ọ̀dà tọ́rọ̀ rẹ bá ti já síbẹ̀ ó rí pé ìmúrasẹ́sìn rẹ yóò dínkù ìjáfáfá rẹ yóò tẹ̀tì ọ̀bẹ̀ni tí ń wò pé ikú ni mo ń retí nígbà tó ṣe pé mo kúkú sẹ̀sìn mo sì jìnnà sí ìṣẹ́bọ sí ọba ò ní sí àlékún gbìyànjú. Torí ẹ̀ lànà mi ni má fún wọn rò ó
nítorí kí wọ́n má bàa lọ rẹ̀ pẹ̀tì. Bẹ́ẹ̀ni, àwọn olùmọ̀ á sọ wípé ọ̀rọ̀ tánàbí sọ ń bi, ẹ ń tọ́ka sí ẹ̀kọ́ mi. Ṣé bánàbí lọ sọ wípé máa ń kẹ́tẹ́ máa rí mẹ́, ó lè jí máa bí lè jẹ́ mi mìíràn náà. Ẹnikẹ́ni tó bá fi lè gbé ìmọ̀ kan pamọ́, a kò ní ìjánu kan nínú àwọn ìjánu náà. A fi ìjánu kan nínú àwọn ìjánu náà kò ní ìjánu tó bá di jọ́pẹ́ dàrúkẹ́ yá. Ìyẹn ni pé ọ̀nà àti wọjà ánámà ní rọrùn oníkọ́ ọmọ gbé ìmọ̀ pamọ́, pàápàá jùlọ ìmọ̀ nípa ẹ̀sìn. Ìmọ̀ nípa ẹ̀sìn lànà bí sì ti kọ́ kan nínú àwọn sàhábà kò gbé pamọ́. Àmọ́ lóhùn ọ̀gbọ́dọ̀ sọ. Àwọn olùmọ̀ wa ní ìnà mìíràn làrẹ́lmi máa yẹ mbàgí ètò máa nà. Ìbẹ̀ nínú mà ń tó ṣe pé ọtọ ọyẹ kápá gbé pamọ́. Nítorí pé ń bẹ nínú mà tó ṣe pé tọba fi báwọn èèyàn sọ̀rọ̀. Tọba fi báwọn èèyàn sọ̀rọ̀. Kàkà kí wọ́n lékún ní ìgbàgbọ́, wọ́n padà tara rẹ̀ dẹni tó ṣe kẹfẹ́rí ni. Torí ẹ̀ ló ṣe wá wípé látòkè lẹ́wọ̀n náà ṣàbí máa fọ́kọ̀ ọ̀rọ̀kọ̀ lè yẹ ẹ̀ tó bá ti jù láká àwọn èèyàn lọ má fi bá wọn sọ̀rọ̀. Àtòrí ìdúnà ẹ̀yìn kẹ́lẹ́dẹ́gbọ́ wọn àwọ̀ sọ́lá sẹ́ǹfẹ́ kí wọ́n máa pe ọ̀wá òlókùrọ̀ ni, sẹ́ǹfẹ́ kí wọ́n máa pa nábìlá lókùrọ̀ ni. Torí ẹ̀ tó bá ti jù láká àwọn èèyàn lọ ẹ má fi bá wọn sọ̀rọ̀. Nítorí ẹ̀ má wọn èèyàn tó jẹ́ pé wọ́n tàtara rẹ̀ dẹni tó rẹpẹ̀tì tí wọ́n máa fakun lọ́nà tí wọ́n jẹni tó ṣe pé kò mójú tẹ́sì má dáadáa ẹ má bá wọn sọ. Torí ànábì ò pín kankan pamọ́ nínú tó lu wa fi ràn. Wọ́n wá bí àléyò léèrè. Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ yẹn ti ń jà rinrin látòjú ayé àléyò náà. Àwọn kan ti ń sọ wípé ànábì sọlọ́lá àlùsọ́là kó nkankan pamọ́ sí lọ́dọ̀ tí ò sí lọ́dọ̀ àwọn míì nínú àwọn sàhábà. Wọ́n ní halkọ̀ sọ́kùnmọ̀ nàbí yò sọlọ́lá àwárí àlùsọ́là màbí ṣáì lẹ́mìí ọkọ̀ sọ bí i náà ṣàkáfà. Ǹjẹ́ ànábì sọlọ́lá àwárí àlùsọ́là ọwọ́ dá fún yín ní nkankan bí? Tó ṣe pé ọ̀dà yín yà sọ́tọ̀ pẹ̀lú nkan tó fún yín yàtọ̀ sáwọn èèyàn yòókù bí. Bẹ́ẹ̀ náà lọ́yẹ ká máa béèrè jàmá. Kò yẹ ó jẹ́ pé n tí ò yé wa a ní ṣèwádìí nípa rẹ̀ á máa wá sọ lé pé bí ó ṣe rí gan-an náà. Ìyá ayé ọ̀lẹ́dẹ́ náà á mọ̀ ǹjọ́ akọ̀ǹfẹ́sẹ̀ kọ̀ǹbínábẹ́ ń fẹ̀tẹ̀bẹ̀ yẹn. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo tí àwọn típò kìkan tó bá gbé ìròyìn kan wá bá yín ẹ̀sìnwádìí o. Ẹ̀sìnwádìí kẹ́ ẹ lè bá a máa má dájú nípa òótọ́ àti rọ́ọ̀nù tí wọ́n gbé wá bá yín. Bẹ́ẹ̀ lọ yẹ ká máa ẹ̀sìn ìjàmá. Kákan má jẹ́ ẹni tó ṣe pé tán bá ti gbé ọ̀rọ̀ wá bá wa a máa wò pé ọ̀rọ̀ yẹn ò lè jẹ́ kankan bí ìbá sòótọ́. A wàá gùn lé ń tá a gbọ́ a máa tàtara rẹ̀ sí ṣe a máa tàtara rẹ̀ sí wa o. Àwọn àṣàìdá sẹ́ni tí ọ̀lẹ́tọ̀ sí káṣàìdá sí á di ẹni tó ṣe pé à ń bá sọ̀tá ẹni tí ọ̀yẹ́ ká mú lọ́tà látàrí ipa ṣèwádìí. Ha olúwa ẹlẹ́dàá wọ̀ fẹ́ o. Àǹtòsí ibò ọmọ ìbíjà hálẹ̀ ọ̀tọ̀sìdẹ̀hó àyà máa fàáyì tó nàdìní. Kẹ má bàa tàtara rẹ̀ dẹni tó ṣẹ̀ sáwọn èèyàn kan látàrí àìmọ̀ kan kẹ padà wá dẹni tó kábàámà. Torí bá sì rí ọ̀padà tún pé nǹkan ọgbọ́n kò ṣe déédé nítorí sọ fún ọ kò rí bẹ́ẹ̀ ẹ dínú nínú ìgbésí ayé yìí. Gbogbo ẹni tí máa ń gbọ́rọ̀ wá báyìí pàápàá jùlọ àìdá nípa ọmọ làkejì rẹ. Nínú kó jẹ́ pé bákan méjì nínú kó jẹ́ kó dòdò ni tó pé wá bọ̀ wípé tí wọ́n ní onítọ̀hún ṣe láìdá àìdá náà ló ṣe lóòótọ́. Ó sì ṣeéṣe kó jẹ́ pé ìbàjẹ́ ìtì ní ṣe nípa onítìm nítorí pé ọ̀tá ló ń jẹ́ sí ni wọ́n á ń bá wá ọ̀tá kún ọ̀tá. Bí wọ́n bá ti gbọ́ nígbà náà ti mọ̀ wọ́n náà pé ìwádìí gbogbo tí wọ́n bá ti gbọ́ náà ló kún lé pé bó ṣe rí nù nítorí dájú òun náà ni pé rù rẹ ni wọ́n wá ọ̀dọ̀ rù rẹ làṣẹ pàrọ̀ máa tẹ́lẹ̀ sí torí ẹ̀ gbogbo ọ̀rọ̀ tẹ bá gbọ́ ẹ máa wádìí. Ẹ wádìí nítorí kẹ́ ẹ má bàa ṣiṣẹ́
تو بعد يقام ودي بس واد فوالا تنو علي رضي الله عنه بقوانا وباقو انتوا سوجدون ما نبي صلى الله عليه وسلم قدام وياسوتو بقوان كاكام قام سوجد علي إليه تسيب علي أتامامي نينو عمار علي النبي إليه تسيب كو سيرو دعوة يوكو وانبي علي يوبي علي يوبينو علي يوبينو النبي دام علي رضي الله عنه أدام ولما خصنا رسول الله صلى الله عليه وسلم بشيء لم يخص به الناس النبي أدام يا سوتو بلون كاكا تسيب كفوان وين يوكو مين كسي وتما سيكي تبا وادي ورو لدو تينا ودودو نوا فيما كيسي كون نيونجا موسي كوكو تاو ويكو اللي فارابالي nítorí pé ìwọ náà ó ṣe nǹkan ìtufù kí lọ fẹ́ máa mú ọ kí ìṣẹ́kùlé ìṣẹ́wọ̀ ti wà ìdá kan tó fi wò pé ìwádìí tó ń wádìí lọ́dọ̀ rẹ ara wọn tá rẹ náà nù nítorí pé látàrí pé èèyàn gbọ́n ẹni tí ì sọ téèyàn gẹ̀yàn máa sọ ọ́dọ̀ téèyàn àìgbọ́n leléyìn níṣẹ́ nìkan kan wàá bọ̀ ó ní kò yí òun nǹkan tó ń sọ báyìí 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 wọ́n ó sì ní kó farabalẹ̀ kó jókòó wọ́n sì ti gbọ́ pé wọ́n sọ ká pọ̀ sọ bẹ́ẹ̀ àmọ́ wọ́n mọ̀ títí lọ́dọ̀ ọlá pọ̀ sọ bẹ́ẹ̀ ẹ jókòó ẹ farabalẹ̀ sórí ń tọ́ gbọ́ pé wọ́n ní mọ̀ sọ èmi ọ̀sọ́ èmi ọ̀sọ́ sígbà ẹ̀ sọ ọgbọ́ àmì ń sọ ẹ rí i pé ọkàn rẹ ọ̀kọ̀ọ̀kan clear tí wọ́n náà bá ń bẹ́nu ẹni tí ń gbé ká òní gbé ká mọ́ òun náà ti dín àwọn afetèbatẹni jẹ́ ó ti dín wọn torí eléyìí náà ní sínú ẹjọ́ ọmọ ọkọ̀ ọ̀jẹ̀ká torí ẹ farabalẹ̀ ó lè jẹ́ pé nù farabalẹ̀ ibẹ̀ náà ló ti rọ́nà àbáyọ tí nǹkan tí ọba jẹ́ sòro fún ọ nínú ìgbésí ayé rẹ̀ farabalẹ̀ ẹni tó fẹ́ wádìí ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀ ọ̀rọ̀ lọ fẹ́ gbọ́ ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ òun farabalẹ̀ ṣàlàyé fún nítorí pé nú àlàyé òun ìwọ ó lórí ọ̀nà àbáyọ fún nǹkan tó ṣe pé ọ̀là ń bẹ́ ń bẹ̀ fún ọ àlí rọ́dìyallahu anhu kò lẹ́bọ lẹ́rù kí lọ́ fẹ́ máa bà lẹ́rù ó ní jẹ́ sọ kò rí bẹ́ẹ̀ ìlà máa fi kírọ́ bí sẹ́yìí àyàfi ti ń bẹ nínú apò ìdàmì yìí apò ọ̀fà mi nǹkan kan bẹ́ẹ̀ èmi ọmọ nǹkan míì tí ànábì sọ̀rọ̀ lọ́wọ́ àdùsẹ́lẹ̀ tó fi fún mi yàtọ̀ sáwọn èèyàn yòókù àyàfi ti ń bẹ nínú apò ọ̀fà mi yìí báyìí ẹ dákun kí ni ọba wa wà bẹ́ẹ̀ sẹ́mukílá yìí jọ wọ́n ń kọ̀wé àwọn ẹni tó mọ̀wé kọ́ pọ̀ ṣùgbọ́n tí wọ́n bá kọ̀wé nígbà kò sí ewé ìwé tí wọ́n ń kọ̀wé sí nítorí ẹ̀yìn ọ̀rẹ́ yìí lọ́mọ èèyàn mọ̀nà lọ sídìí ká ṣe ewé ìwé ìgbà yẹn wọ́n máa ń kọ̀wé sára egungun egungun ẹran wọ́n máa ń kọ̀wé sí ara àpáta wọ́n máa ń kọ̀wé sára awọ ọwọ́ á ní èmi ọmọ nǹkan kan tí ànábì sọ̀rọ̀ láàríwá ní òṣèlè tó fi fún mi yàtọ̀ sálòmọ̀ yòókù àyàfi ti ń bẹ nínú apò ọ̀fà mi yìí báyìí kí á ló lè wà nínú apò ọ̀fà ju awọ lọ ìyẹn nípa awọ tí mo kọ̀wé sí awọ ànábì fi ti ń bẹ ńbẹ fi fún mi kì í sànábì lọkọ o torí pé ẹ̀yin náà ti mọ̀ pé anabi wa sallallahu alayhi wa sallam kìí kọ̀wé anabi wa kìí kọ̀wé anabi wa kọ̀ mọ̀wé kà àmọ́ ọlọ́lúwa fi fún ọ̀ńtàwà ń kà tá a má túmọ̀ rẹ̀ tá a tara rẹ̀ di olùmọ̀ ọlọ́lúwa fi fún ìyẹn alukur'an olúwa ẹlẹ́dàá wa òun lọ́kọ̀ máa kà kìí ṣe pé ànábì kẹ́kọ̀ọ́ àti màá kà ni ló fi màá kà olú ẹlẹ́dàá wa lọ́kọ̀ màá kà olúwa ní sanọ́kọ́rẹ́ òkà pẹ̀lẹ́ tẹ̀sà á kọ́ màá kà ó sì ní gbàgbé torí ẹ̀ láti hàrẹ́k bí kì í lè sá nàkàlì tá a jẹlẹ̀ bẹ́ẹ̀ iná àlẹ́yìnà jẹ́mà àwọ̀ wọ́ kọ́rọ̀ àná fẹ́yìnà kọ́rọ̀ náwó fẹtẹbẹ ọrọ àná mọmọ kájú gbalẹnu màláìka ọlọpàá ọjọ àsọkalẹ fún ọ yóò pè
o ni ku ta to so kale pe awon nasi tun ko maka o maka dada tori e annabi sallallahu alaihi wasallam on kolo ko wi fun ali o ni to tun se sulhul hudaybiyah ani to soju awon keferi to ko wi pe eleyin a so yi po to aye laarin muhammadun rasulullah atawon quraish محمد كلاك واني رسول الله علي نيس قوي انا دي باكو كوني علي ينقى او كان ان تو اس ساسو جو اون قريش ني رسول الله باو ابار ابا موني رسول الله اتاكو ني توري كي وا غبا بي بي رانسه الله ني بولو او با ران يا سر محمد يو وا ران نينو سهارا ايدي تاو ان توپلو او في غبانو àwọn gbà wọn padà gbà ń kọ talento di islam mú tó wọn anábìbá ni wọn parẹ tó bá yẹ pé lẹyìn ní òní jẹ ká ní àsọyé pọ ẹ parẹ aliyu ní ní parẹ rasulullah ni wọn fẹ wọn kọ anábì sọlọláà ṣẹlẹ ní ránṣẹ ọlọrun náà ni mí wọn fẹ wọn kọ amánára pépà ìdápọ ẹpa kí ní rẹjáre aliyu ní òní parẹ anábì ní kó fi wọn ń bọ rasulullah náà wà ọmọ ká ń lòwẹ wọ́n wá fọwọ́ ànábì lè pe láti bí síbi ànábì bá parí torí ẹ̀ aléyìn ní ti ń bẹ nínú apó mi yìí kìí sà ànábì lọkọ̀ fún ànábì kìí kọ̀wé ànábì kìí káwé àwa wí tán lẹ́yìn tí ànábì ti kú ẹnìkan lọ hajj ọwọ́ fún lẹ́tà tọba ti dé madina bá ń sọ sínú ibi yàrá sàárì ànábì wa ànábì ọmọ àwé kàláyé rẹ ṣé ń bọ wá búlọgba títà tí wọn ń kọ máa kà nínú sàárì rẹ ẹríkọ àwọn èèyàn ń gbà wọn bá gbẹsìn yìí ládàradà tí wọn pọ jù tó kí wọn lọwọ àánú òwe yìí o wọn bá gbà á wọn gba ọwọ tí wọn kọwé sí tí ń bẹ nú apó ọfà apó ìdá rẹ kí lọwọ àánú ẹ bá mi wò ó wọn làwọn bá banú rẹ pàlàbí sọ fún wọn pé láàánàlọ́hùn máa ń dábàá lè ghayri ilá láàánàlọ́hùn máa ń sarakọ máa ń arọ ọrùn láàánàlọ́hùn máa ń láàánà wàlídẹ́yì láàánàlọ́hùn máa ń àwà mọ̀ṣẹ́fà. nǹkan mẹ́rin tá a bá mẹ́rin ṣé ànábì ọ̀ wá ṣẹlẹ̀ ìfẹ́ lómi náà ni kápẹ́ kò sọ fẹ́ lómi rí gbogbo èèyàn ti gbọ́ nísìsiyàfín wọn gbọ́ alhamdulilah. Nínú ọ̀rọ̀ yìí lẹ́bi ó fi hàn wá polú ẹlẹ́dàá wá láàánú àwọn èèyàn orísì mẹ́rin abẹ́ ọlọ́ kọ́mọ́sí wa lọ́kàn nínú wa. Àǹfààní mà ó náà ní pé téèyàn bá ti mà kéèyàn máa fi ṣe wá o. Ẹjọ́ ni kò ṣe ṣe ẹjọ́ ni kò jìnà sí jìnà sí ibi tó rírí wà nù jọ̀mọ́. Alákọ̀ọ́kọ́ làánà lọ́hùn máa ń dábàá halẹ̀ ghayri ilá. Ọlọ́ ọ̀làánà gbogbo ẹni tó bá ju ẹran fún nǹkan míì tó yàtọ̀ sí ọlọ́ alákọ̀ọ́kọ́ ni. Dídùn bú ẹran ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọsìn kan ni nínú àwọn ìjọsìn gẹ́gẹ́ bí sọ láti gangan ló náà rí gẹ́gẹ́ bí sọ yàmú rọ́mọ́bọ́n gẹ́gẹ́ bí zaka gẹ́gẹ́ bí hajj ọ̀kan jẹ́ ọ̀kan nínú àwọn orígun ẹ̀sìn islam àmọ́ ìjọsìn tàbí tí wọ́n pè kankan níjọsìn ọ̀tọ́ kásẹ́rì rẹ̀ lọ́sọ̀dọ̀ ẹlòmíì tó yàtọ̀ sí ọlọ́ olú ẹlẹ́dàá wa ni iná àkọ́ iná kẹlẹ́kọ́tà fọ̀sọ́lélẹ̀ rọ́bíkà wàn hàrù olúwa ni torí náà máa ṣe sọ́láàtì fún olúwa rẹ̀ nìkan wàn hàrù sì máa gúnra fún lónìí nìkan torí pé one hour nínú àlàyé ìtumọ̀ rẹ̀ ni pé one hour la àìfọ̀sọ́lẹ̀ lè rọ́bìkà one hour lè rọ́bìkà máa ṣe sọ láti fọlúwa rẹ̀ ṣe máa gbóná fọlúwa rẹ̀ gẹ́gẹ́ bó ṣe gbọ́dọ̀ ṣe sọ láti fẹ́lómi tọ́yàtọ̀ sí ọlọ́ ọ̀ gbọ́dọ̀ gbóná fẹ́lómi tọ́yàtọ̀ sí ọlọ́ kul iná sọ́láàtì wà ní sọ́kì wọ́n máa yáàyà wọ́n máa bàtí lè lọ́ọ́ yọ̀rọ̀ bí lẹ́ẹ̀lẹ́mí láṣẹ́ ìkàlà.
so fun won pe ati so lati mi ati eran ti mo pa lati fi se josin ise mi ati ku mi gbogbo e ti Allah ni kani oba gbogbo agbala yi tori e adhabhu ibadatun min alibadat ditumbu eran ijosin kan ni ninu awon ijosin mo kan dungbo eran tori pe fe je tolotolo e fe je toki e fe jagi e mo kan dungbo eran tori pe fe je akuta e fe je malu e fe je rakumi ogbodo mo lemi re pe di dungbo ti mo fe dungbo re yi ijosin mi gbodo dungbo re fun nkan mi to yato si Allah báwo wá ní ṣe dúnbù nǹkan fún Allah di dúnbù nǹkan fún Allah kìí ṣe pé kí nǹkan sọ bísmìláì nìkan ò ọ̀kan nínú nǹkan méjèèjì tá a bá dún nǹkan fún Allah á dárúkọ Allah sí gbogbo tí o bá ti dárúkọ Allah sí àgbọ̀dọ̀ jẹ́ tí a bá dúnbù ẹran nísìn lórúkọ ànábì muhammad sallallahu alayhi wa sallam bẹ́ẹ̀ni ti wa ti ṣe tó bó ti ṣe jẹ́ pé a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ rẹ̀ jọ ní ara wa lọ a gbọ́dọ̀ jẹran nítorí tó bá ti dúnbù rẹ̀ nítorí ànábì wọ́n ti fi ṣe ṣírùkùn bìlà wọ́n ti fi ṣẹbọ sí ọlá nítorí ànábì sọlọ́lá àìsọ́lá kìí sọ ní ọlá kìí ṣe kejì ọlá ẹrú tó lù wá dání báwa ni tó bá di lórúkọ ṣéwù kan àjẹgbà wọn dákọ ànábì sí ṣé o wò ń bọ́ wá ti bì kí lóò àdírẹ́sì ilẹ̀ kò sí ní tàbí fi sí. báwo wá ní ìjọba wá dún lórúkọ ṣàgbó lórúkọ jésù wọ́n dún lórúkọ ògún wọ́n dún lórúkọ àwọn aláàlálẹ̀ yín wọ́n dún lórúkọ òrùn wọ́n dún lórúkọ ọ̀ràwọ̀ wọ́n dún lórúkọ òṣùpá wọ́n dún lórúkọ mẹ̀láíkà wọ́n dún lórúkọ àlìjẹ̀nu sájẹ́ àníjẹ́ o. wọ́n gbọ́dọ̀ jẹ́ pé wọ́n dun lórúkọ Allah ó sì gbọ́dọ̀ dun lórúkọ tí ó hàn pọ́nbélé pé Allah nìkan ní jẹ́bẹ̀ tó bá dun in the name of God àníjẹ́ torí pé God kò túmọ̀ sí Allah nìkan ẹ mọ̀ pé Allah kò sí bàbá ńlá kó ẹni tó lè jẹ́ Allah nìkan ní jẹ́bẹ̀ but God wọ́n fi ń pè nǹkan púpọ̀ èyàn lè wo sọ̀sọ̀ kọ́ náà to the God of music ẹ̀yin náà sọ wípé this man is the God of football bẹ́ẹ̀ ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀ ní english Allah bismillah ni wọ́n gbọ́dọ̀ dúnbò rẹ̀ ọ̀hún mú ọbẹ̀ ọwọ́ sọ sẹ́ran lọ́rùn lórúkọ ìdùmàrè àníjẹ́ ọ ìdùmàrè báwo kí ló ń jẹ́ bẹ́ẹ̀ sẹ́yìn máa ti ń jẹ́ dùmàrè gánà sẹ́yìn máa pé yorùbá tó sọ pé dùmàrè wọ́n mọ Allah àgbọ̀nmọ̀ ẹni kí wọ́n ìjọsìn fún Allah ìdùmàrè ni wọ́n láwọn ń pè ni wọ́n ń ṣe ń bọ̀ ìdùmàrè ni wọ́n láwọn ń pè ni wọ́n ń ṣe ń bọ̀ èṣù ìdùmàrè ni wọ́n láwọn ń pè ni ṣàgbọ́n náà ṣe jí tí wọ́n ń bọ̀ ìdùmàrè wọ́n láwọn ń pè ni wọ́n ṣe ń sin ọya ìdùmàrè wọ́n láwọn ń sìn ni wọ́n ṣe ń sin ọ̀sun àbí bẹ́ẹ̀ kan aha wọn mọ Allah wọ́n dun wọ́n ní lórúkọ elédùá báwo kí ló ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ dún lórúkọ Allah torí pé eléyìí kò lè túmọ̀ sí nǹkan mí yàtọ̀ sí Allah àkọ́kọ́ nù torí ẹ̀ tó bá fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ tí gbogbo ẹran tẹ́ẹ̀ bá ń ra jẹ nílùú tẹ́ ń gbé àǹfààní wà fún yín kẹ́ ẹ máa pẹ́ ìsọ àwọn alápatà tí ń pẹran tà fún yín láti bẹ̀ wò ẹ lè yan àwọn aṣojú tí wọ́n lọ tí abatú àtàbá ti ń pẹran lù jẹ́ ń gbé eléyìí wọ́n bẹ nu fundamental right ti ń bẹ fún àwọn èèyàn wọ́n ń pè ní consumers right ibẹ̀ ilẹ̀ rẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ bá kọ́ ti sìn wọn lọ mélòó wọn lè jẹ́ bẹ́ẹ̀ ẹ̀tọ́ yín ni kẹ́ ẹ gbé àwọn èèyàn dìde ẹ dákun ẹ lọ bá wádìí bò wọ́n ṣe ń pẹran lẹ̀ lórúkọ Allah ni wọ́n dún bò rẹ ni àbí lórúkọ kíni so that kò ní jẹ́ ìgbà àkàjókòó lẹ́yìn ògiri àmọ́ àbànkanjẹ́ láìwádìí
kòtún ní jẹ́ pàǹfì ìyá jẹra wa wípé mi ò wàrà ní máa jẹ èmi ẹja ní máa jẹ ìní jẹra òun fìyà jẹrẹ lásán láì jẹ pé yín ẹka ẹ lọ wádìí kẹwọ nǹkan tí máa ń ṣẹlẹ bẹẹ mọ ẹni tí wọn ń dúnbọ ẹran yìí wọn ń dúnbọ rẹ bísímílà wọlé kìnnàhó ẹni tí wọn ń dúnbọ rẹ tí ń sọ bísímílà yìí káf kẹfẹrí mi tọràn ọràn o. Ẹni tí ń dúnbò rẹ̀ tó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Ẹ mùsùlùmí ń tọ̀rí kọ̀ rẹ̀ bídà rẹ̀ tó wá sọ di kẹfẹ́rí. Ó ní lílí fátíjú àlùkùránì lọ. Àkáfẹ́ ṣé kẹfẹ́rí lọ́ ayẹ kọ́ máa dúnbò ẹran fún yín? Ọ̀rẹ́ ni á.